Ogun Abẹle apá kẹrìnlá. Gowon kọlu Ojukwu, Nàìjíríà kọlu ilẹ̀ Ìgbò, ogun Abẹle bẹ̀rẹ̀ pẹrẹwu. Bí ọmọdé bá ń dá kelúkelú, àwọn àgbààgbà yóò sọ pé kí wọ́n fi í sílẹ̀ kó máa dáa. Ṣé wọ́n mọ̀ pé tó bá fìrù fọ́nà, ara rẹ̀ yóò rọ̀wọ̀ báyìí ni? Ohun tí Yakubu Gowon àtàwọn sọ́jà tí wọ́n yí i ká lẹ́kọ̀ọ́ pẹ̀lú àwọn àgbààgbà Haúsá míì ń rò nìyẹn. Ìgbàgbọ́ wọn ni pé Emeka Ojukwu kò ní nǹkan kan tí yóò fi jagun, tàbí pé kò tó bẹ́ẹ̀ láti ya ilẹ̀ Ìgbò kúrò lára Nàìjíríà, ó kàn ń ṣàkàrà lásán ni. Ṣé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n yí i ká yìí, sọ́jà àti olóṣèlú àtijọ́ ni gbogbo wọn? Wọ́n mọ ara wọn, wọ́n sì mọ̀ pé kò sí irinṣẹ́ gidi kan táwọn Ìgbò ní tí wọ́n lè fi jagun. Ìyẹn ni wọ́n ṣe ń rò pé àṣẹ lásán lójúkú ń bẹ́. Wọ́n ní bó bá yá yóò sinmi ariwo. Ṣùgbọ́n ọ̀rọ̀ kò rí bẹ́ẹ̀. Ojukwu kò mú kinní ọ̀hún ní kékeré rárá. Bí kò sì jẹ́ àwọn aláṣẹ ìlú òyìnbó ní London tí wọ́n tètè dá sí, ìbá ṣòro kí apá Gowon tó ka Ojukwu. Lọ́jọ́ tí Emeka Ojukwu kó àwọn ìgbìmọ̀ kan jọ tó sọ pé àwọn ìgbìmọ̀ àgbààgbà ilẹ̀ Ìgbò ni, tí wọ́n sì fún un láṣẹ pé kó tètè fún wọn ní orílẹ̀-èdè Biafra, àwọn kò fẹ́ dúró ní Nàìjíríà mọ́. Lọ́jọ́ náà gan làwọn òyìnbó ta Gowon lólobó, tí wọ́n sì kọ́ ní ohun tí yóò ṣe lójú ẹsẹ̀. Ṣé ọjọ́ 27 oṣù karùn-ún ọdún 1967 làwọn àgbààgbà Ìgbò náà pàdé pẹ̀lú Ojukwu? Ọjọ́ Sátidé sì lọ́jọ́ ọ̀hún bọ́ sí. Àwọn Ojukwu ti mọ̀ pé àwọn Gowon kò lè sáré ṣe kinní kan lẹ́kọ̀ọ́ lọ́jọ́ Sátidé náà mọ́. Wọ́n mọ̀ pé ọjọ́ Ajé, Monday tó tẹ̀lé ni wọn yóò tó sọ̀rọ̀. Ojukwu sì ti mọ̀ pé kí wọ́n tó mọ ohun tí wọn yóò ṣe, òun yóò ti kéde ìjọba ilẹ̀ Biafra, òun yóò sì ti fìyẹn ta wọn yọ. Ojukwu ò mọ̀ ni. Bó bá ṣe pé ó mọ̀ ni, ibà ti rí i pé àwọn òyìnbó kò fìgbà kan fi Gowon sílẹ̀, nítorí wọ́n fẹ́ràn àwọn Haúsá púpọ̀. Àwọn náà ni wọ́n sì ń kọ́ ọ ní gbogbo ohun tí yóò ṣe. Bẹ́ẹ̀ bí ọ̀rọ̀ bá di ọ̀rọ̀ ètò ìjọba Nàìjíríà, kò sẹ́ni tó mọ̀ ọ́ tó àwọn òyìnbó Britain ní 1967. Ṣé 100 ọdún ni wọ́n ti fi ṣèjọba Nàìjíríà? Ọdún 7 péré sì làwọn èèyàn ti wá ṣẹ̀ṣẹ̀ gbàjọba. Ìjọba náà ló sì ti dàrú yìí. Àwọn òyìnbó wà lẹ́yìn Gowon, òun náà sì ń ṣe bí ọmọ dáadáa sí wọn. Gbogbo àṣẹ tí wọ́n bá pa fún un ló ń tẹ̀lé, ohun tí wọ́n bá fẹ́ kó ṣe ló ń ṣe. Bí àwọn èèyàn Ojukwu ti ṣèpàdé tán tí ròyìn gbé ohun tí wọ́n sọ jáde, Gowon náà bọ́ sórí rédíò lẹ́kọ̀ọ́, ó ṣe ìkéde tuntun. Lọ́jọ́ Sátidé yìí kan náà ni o, lọ́jọ́ 27 oṣù karùn-ún May 27, 1967. Gowon kéde pé ìjọba òun ti ṣe òfin tuntun o. Òfin tuntun náà sì ti pín Nàìjíríà sí ìpínlẹ̀ 12 lójú ẹsẹ̀. Nígbà tó sì di ọjọ́ kejì yìí, olórí Nàìjíríà náà kéde àwọn gómìnà ìpínlẹ̀ gbogbo. Bẹ́ẹ̀ ló dá ìpínlẹ̀ North Western State sílẹ̀, tó sì fi ọ̀gá ọlọ́pàá Muhammadu Farouk ṣe gómìnà wọn. Major Abba Kyari ni gómìnà ìpínlẹ̀ North Central State. Ọ̀gá ọlọ́pàá Abdulbako ni gómìnà ìpínlẹ̀ Kano. Major Musa Usman ti iléeṣẹ́ ọmọ ogun òfurufú ni gómìnà North Eastern State. Ọ̀gá ọlọ́pàá J.D. Gowon sì ni gómìnà ìpínlẹ̀ Benue Plateau tuntun. Àwọn ìpínlẹ̀ tó kù ní Central West State tí Major David Bamgboye jẹ́ gómìnà, Lagos State tí Mobolaji Johnson di gómìnà ibẹ̀, àti Western State tí Colonel Robert Adeyinka Adébáyọ̀ jẹ́ gómìnà wọn. Ọ̀nà 3 ni Yakubu Gowon pín ilẹ̀ Ìgbò sí. Àkọ́kọ́ ni Central Eastern State tí wọ́n fi Emeka Ojukwu ṣe gómìnà ibẹ̀, South Eastern State tí wọ́n fi ológun òfurufú kan J.J. Ezuene ṣe olórí, àti Rivers State tí wọ́n fi ológun ojú omi Diete Smith ṣe olórí wọn. Ìpínlẹ̀ kan náà tó kù ní Mid-Western State, wọ́n sì ní David Ejò náà ni kó máa ṣe gómìnà ibẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni ìpínlẹ̀ Nàìjíríà di 12 lọ́jọ́ kan ṣoṣo. Àwọn òyìnbó tí wọ́n fún Gowon ní irú ìmọ̀ràn yìí mọ ohun tí wọ́n ṣe bẹ́ẹ̀ o, àti ohun tí wọ́n fẹ́ fi ṣe.
nítorí pé èdè wa ní Nàìjíríà kò papọ̀ tí àṣà wa sì yàtọ̀ síra wa. Kò sóhun tó tètè máa ń mú àwọn èèyàn faramọ́ ìjọba kan ju bí ìjọba náà bá fún wọn ní ìpínlẹ̀ tiwọn lọ. Bẹ́ẹ̀ ni kò sóhun tó yára tú agbo àwọn tí wọ́n bá fẹ́ tako ìjọba kan ju ìyẹn náà lọ. Ohun táwọn òyìnbó yìí fi ṣẹ́ Awólọ́wọ̀ lẹ́yìn rèé nígbà tí wọ́n rò pé Awólọ́wọ̀ ń gbọ́ àwọn lẹ́nu. Wọ́n yọ ìpínlẹ̀ Midwest kúrò lára Western Region. Bẹ́ẹ̀ ni wọn kò fọwọ́ kan ilẹ̀ Haúsá àti ilẹ̀ Ìgbò. Ohun tí wọ́n ṣe kò ju láti dín agbára Awólọ́wọ̀ kù nígbà náà lọ. Ohun kan náà ni Gowon ṣe fún Ojukwu. Kíní náà ṣiṣẹ́ bí oògùn ajẹ́bí idán ni o, nítorí kíá làwọn tí wọn kì í ṣe Ìgbò, ìyẹn àwọn ará ibi tí à ń pè ní Niger Delta lónìí, tí wọ́n fún ní ìpínlẹ̀ South Eastern State, Rivers State àti Midwestern State bẹ̀rẹ̀ sí pariwo pé àwọn kì í ṣe Ìgbò, bẹ́ẹ̀ làwọn kò ní kinní kan bá Ojukwu ṣe, Gowon làwọn ń bá lọ. Bẹ́ẹ̀ làwọn ará ibi tí à ń pè ní Kwara lónìí tí wọ́n fún ní Central Western State, bẹ́ẹ̀ làwọn ará Benue Plateau. Ọ̀rọ̀ náà lè débi pé àwọn Yorùbá pàápàá kò lè wí kinní kan mọ́, pàápàá nígbà tí wọ́n ti fòfin de òṣèlú àti ẹgbẹ́kẹ́gbẹ́ tí wọ́n sì ti gbé òfin àwọn abájọba ṣọ̀tẹ̀ kalẹ̀ tó ṣe pé ẹni tí wọ́n bá mú pé ó ń ṣọ̀tẹ̀ sí Gowon àtijọba ẹ̀, òfin ní kí wọ́n ṣe é bí ọṣẹ tí í ṣojú ni. Ojukwu mọ̀ pé omi ti fẹ́ gbẹ lẹ́yìn ẹja òun nìyẹn. Bí àwọn tí Gowon fi ṣe gómìnà bá fi lè ráàyè wọlé, ọ̀nà bí wọn yóò ti mú òun ni wọn yóò máa ṣe kíákíá. Ohun tó jẹ́ kó tètè sáré kéde rèé. Ó kéde lọ́jọ́ Ìṣẹ́gun Tuesday 30 oṣù. Ó ní kò sóhun tó ń jẹ́ àwọn ìpínlẹ̀ tuntun nílẹ̀ Ìgbò, nítorí gbogbo agbègbè náà ti di orílẹ̀-èdè kan, orílẹ̀-èdè Biafra. Bí wọ́n ti kéde bẹ́ẹ̀ ni wọ́n sé gbogbo ọ̀nà pa. Wọn kò sì jẹ́ kọ́mọ Ìgbò tàbí àwọn àgbààgbà Ìgbò tí wọ́n fẹ́ sá padà wá sí Nàìjíríà ríbi jáde. Bẹ́ẹ̀ ni wọ́n sọ pé kí gbogbo ọmọ Ìgbò máa padà bọ̀ wá sílé o. Bí bẹ́ẹ̀ kọ́, ohun tí wọ́n bá rí ní Nàìjíríà kí wọ́n faramọ́. Bí 6,000 àwọn ọmọ Ìgbò ló wà ní agbègbè náà tí wọn ò lè jáde. Inú bí Gowon lẹ́kọ̀ọ́, ó ní gbogbo gàràgàrà tí Ojukwu sọ pé òun ń ṣe nì. Ó ní láàrin wákàtí díẹ̀ làwọn yóò fi ṣèrọ̀, táwọn yóò gbàjọba kúrò lọ́wọ́ ẹ̀, táwọn gómìnà tuntun tí wọ́n yàn yóò sì máa ṣèjọba wọn lọ. Ó ní gbogbo ohun tó ń fún Ojukwu láàyè kò ju pé àwọn kò tí ì ṣí àwọn ọmọ ogun Nàìjíríà sílẹ̀ lọ. Ó ní bí àwọn bá ti ṣí wọn sílẹ̀, wọn yóò kápá Ojukwu àtàwọn ọmọ ogun Ìgbò náà kíákíá ni. Ṣùgbọ́n ẹnu dùn ún rò fọ́ ni o. Àgàdà ọwọ́ ṣe é bẹ́gẹ́dú. Kò sẹ́nìkan tó lè kú gìrì lọ sí ilẹ̀ Ìgbò. Ẹni bá ṣe bẹ́ẹ̀ yóò kàn fi kú ṣèfàjẹ́ lásán ni. Nítorí bẹ́ẹ̀, àwọn gómìnà méjì tí wọ́n yàn pẹ̀lú Ojukwu, Ezuene àti Spiff, wọn ò lè dé ìpínlẹ̀ tiwọn. Èkó ni wọ́n ti ń ṣèjọba wọn. Ní gbogbo oṣù kẹfà ọdún yìí, ohun tí ìjọba Gowon ń ṣe lẹ́kọ̀ọ́ ni bóyá Ojukwu yóò yí èrò rẹ̀ padà. Pàápàá nígbà tí òun náà bá ti rí i pé gbogbo Nàìjíríà ló wà lẹ́yìn Gowon. Gbogbo àwọn àdúgbò tuntun tí wọ́n sì ṣẹ̀ṣẹ̀ gba ìpínlẹ̀ wọn kò fẹ́ bá òun Ojukwu ṣe kinní kan. Bẹ́ẹ̀ ni wọn kò fẹ́ ogun. Ṣùgbọ́n síbẹ̀ náà, ogun àwítẹ́lẹ̀ kan kò gbọdọ̀ parọ́, ìyẹn arọ tó bá gbọ́n. Gowon ti pàṣẹ pé káwọn sọ́jà kó àwọn ọmọ ogun lọ sí tòsí ilẹ̀ Ìgbò, láwọn ibi tí ilẹ̀ Ìgbò ti bá ilẹ̀ Haúsá pààlà. Bẹ́ẹ̀ ló jẹ́ pé ní gbogbo agbègbè Makurdi, Òtòpó àtàwọn ìlú míì bẹ́ẹ̀, àwọn sọ́jà Nàìjíríà wà níbẹ̀ pẹ̀lú àwọn èlò ìjagun síbẹ̀. Ṣùgbọ́n àwọn kò wọ ilẹ̀ Ìgbò, wọ́n ń dúró de àṣẹ láti Èkó ni. Bí eléyìí ti ń lọ, bẹ́ẹ̀ làwọn ará ìlú òyìnbó gbogbo ń kó àwọn èèyàn tí wọ́n wà nílẹ̀ Ìgbò padà sílùú wọn tàbí sẹ́kọ̀ọ́. Àwọn ará Britain ni wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ sí kó àwọn èèyàn wọn. Wọ́n sì ní káwọn ìlú tó kù tó jẹ́ òyìnbó tẹ̀lé àwọn. Bẹ́ẹ̀ làwọn Jámánì àtàwọn Amẹ́ríkà pàápàá. Àwọn tí wọ́n jẹ́ àwọn aṣojú àwọn ilẹ̀ wọ̀nyí sì dúró sílẹ̀ Ìgbò níbẹ̀ o. Àwọn ń gbìyànjú láti parí ìjà náà láì mú ìjà kankan lọ́wọ́. Ṣùgbọ́n kò ṣeé ṣe. Nígbà tíjọba Gowon rí pé Ojukwu kò ní gbọ́ lóòótọ́, wọ́n kéde lọ́jọ́ 1 oṣù keje ọdún 1967 pé wọ́n ti yọ Emeka Ojukwu kúrò nínú iṣẹ́ ológun Nàìjíríà o, àti pé láti ọjọ́ náà lọ kí ẹnikẹ́ni má pè é ní sọ́jà mọ́ o, ọ̀gbẹ́ni ni kí wọ́n máa pè é. Yàtọ̀ sí èyí, ìjọba Gowon ni níwọ̀n ìgbà tí kò ti sí nínú iṣẹ́ sọ́jà Nàìjíríà mọ́, kò lẹ́tọ̀ọ́ láti máa ṣe gómìnà. Nítorí ẹ̀ náà làwọn sì ṣe yọ ọ́.
àwọn yóò kéde orúkọ gómìnà tuntun míì láìpẹ́ rárá. Nínú ìkéde náà ni wọ́n ti kìlọ̀ fún gbogbo aráàlú pé ẹnikẹ́ni kò gbọ́dọ̀ bá Ojukwu ṣe, kò gbọ́dọ̀ dúró lẹ́gbẹ̀ẹ́, kò gbọ́dọ̀ dúró nílùú ẹ̀. Bẹ́ẹ̀ ni ìjọba orílẹ̀-èdè kankan lágbàáyé kò gbọ́dọ̀ bá a ṣe mọ́ nítorí ọlọ̀tẹ̀ paraku ni. Ìjọba ní ẹnikẹ́ni tí wọ́n bá rí pẹ̀lú Ojukwu, ẹnikẹ́ni tí wọ́n bá gbọ́ pé ó ń bá a ṣe nínú àwọn orílẹ̀-èdè Nàìjíríà, ọlọ̀tẹ̀ ni wọn yóò ka òun náà sí o. Láti ìgbà náà ni gbogbo àwọn aṣáájú Nàìjíríà ti padà lẹ́yìn Ojukwu. Ṣùgbọ́n gbogbo eléyìí kò kan Ojukwu fúnra ẹ̀ o. Òun ti pinnu pé òun gbọ́dọ̀ kó àwọn ọmọ Ìgbò kúrò ní Nàìjíríà. Àwọn ọmọ Ìgbò tí ìyà ti jẹ pàápàá sì ti pinnu pé àwọn yóò kúrò, àwọn kò lè jẹ́ káwọn Haúsá máa fìyà jẹ àwọn. Ṣùgbọ́n nítorí pé wọn kò mọ bí ogun ti rí ni wọ́n ṣe ń sọ bẹ́ẹ̀. Àwọn tí wọ́n jẹ́ sọ́jà ní Nàìjíríà tẹ́lẹ̀, tí wọ́n sì jẹ́ ọ̀gá ológun, tí wọ́n mọ ohun tí ojú àwọn èèyàn máa ń rí lógun, kò fẹ́ kọ́rọ̀ náà di ogun. Wọn kò fẹ́ kí Ojukwu kó àwọn ọmọ Ìgbò lọ sógun nítorí kò ní irinṣẹ́, bẹ́ẹ̀ ni kò sí ọta àti ẹ̀tù, kò sí ìbọn ńláńlá tí yóò fi jagun. Lóòótọ́ ni Ojukwu sọ fún wọn pé kí wọ́n fọkàn balẹ̀, èlò ogun ń bọ̀, òun yóò kó ìbọn àti ọta fún wọn. Ṣùgbọ́n títí tí Ojukwu fi kéde orílẹ̀-èdè Biafra, àwọn ọ̀gá sọ́jà náà kò tí ì rí èlò kankan. Ìyẹn ni wọn kò ṣe fẹ́ rárá pé kó kó àwọn ọmọ Ìgbò lọ sójú ogun. Ṣùgbọ́n nígbà tí Ojukwu pàápàá ti ṣòfin ogun jíjà ní gbogbo ilẹ̀ Ìgbò, kò sẹ́nì kankan tí wọ́n tún bí dáadáa tí yóò sọ pé ogun kọ́ lọ̀rọ̀ ilẹ̀ yìí kàn mọ́. Nítorí ẹni tó bá sọ bẹ́ẹ̀, wọn yóò sọ pé Nàìjíríà ló rán an níṣẹ́, wọn yóò sì mú ní ìmú ọlọ̀tẹ̀, pípa ni wọn yóò sì pa á. Nítorí bẹ́ẹ̀, kò sóhun táwọn ọ̀gá sọ́jà wọ̀nyí lè ṣe mọ́. Àwọn náà di ọmọ ogun Biafra, kò sí ẹnìkan tó lè jáde nínú wọn mọ́. Nígbà tí Ọlọ́run yóò tiẹ̀ wá gbógo fún ọ̀lẹ Ojukwu, tí Ọlọ́run yóò pa àwọn ọ̀gá sọ́jà ilẹ̀ Ìgbò tí wọn kò fẹ́ ogun lẹ́nu mọ́, bọ́ǹbù ńlá kan ró lÉkòó lọ́jọ́ Àìkú Sunday ọjọ́ 2 oṣù keje ọdún 1967. Alẹ́ ni bọ́ǹbù náà rò. Ṣùgbọ́n ohun tó mú kọ́rọ̀ náà le ni pé níwájú olú iléeṣẹ́ àwọn ọlọ́pàá, ìyẹn headquarter wọn, police headquarters ní Ọbalẹ́ndé ni bọ́ǹbù náà ti ró. Lẹ́sẹ̀kẹsẹ̀ bí ẹni 6 ló bá ìṣẹ̀lẹ̀ náà lọ, táwọn èèyàn sì farapa yánnayànna. Ìyẹn ni wọ́n ń wò lọ́wọ́ tí bọ́ǹbù míì tún ró ní Yábà, tíyẹn sì bà gbogbo ilé àdúgbò náà jẹ́. Nínú mọ́tò kan tí wọ́n gbé sílé epo ní bọ́ǹbù ti Yábà ti ró. Ṣùgbọ́n ti iléeṣẹ́ ọlọ́pàá l'Ọbalẹ́ndé, ọkùnrin kan ló fẹ́ wa mọ́tò wọlé. Nígbà tí wọn kò sì jẹ́ kó wọlé, ló sọ mọ́tò náà mọ́ ògiri. Níbẹ̀ ni bọ́ǹbù ti bú gbàmù. Ọjọ́ kan náà ní méjèèjì. Àyà ìjọba pàápàá já nígbà tí wọ́n ń gbọ́ pé Ojukwu ń sọ fún àwọn èèyàn pé òun lòún rán bọ́ǹbù sí wọn. Àti pé kékeré ni wọ́n rí yìí o, Èkó yóò bọ́ sí òun lọ́wọ́ láìpẹ́ rárá. Kí ojú má rí bi ẹsẹ̀ lóògùn ẹ̀. Ohun tó mú kí Yakubu Gowon ṣígun rèé. Nífẹ̀ẹ́ rẹ̀ níbi aago 5 ìdájí lọ́jọ́ 6 oṣù keje ọdún 1967, 67. Àwọn sọ́jà Nàìjíríà yìnbọn àkọ́kọ́ ní abúlé kan tí wọ́n ń pè ní Galkem. Lẹ́yìn ìgbà náà ni machine gun bẹ̀rẹ̀ sí ró léraléra. Ńlá àwọn ọmọ ogun yìí bá bẹ̀rẹ̀ sí rìn lọ. Wọ́n fẹ́ bá abúlé náà wọ ilẹ̀ Ìgbò. Ogun abẹ́lé ti bẹ̀rẹ̀. Lọ́jọ́ 4 tí ogun bẹ̀rẹ̀, ìyẹn lọ́jọ́ 10 oṣù keje yìí, Ojukwu dá jìnnìjìnnì bò wọ́n l'Ékòó. Ó rán aeroplane kan láti wá sọ bọ́ǹbù lù wọ́n. Àpápá ni àwọn sọ́jà Nàìjíríà ti rí aeroplane náà tó ń fò lọ, ni wọ́n bá fìbọn já a bọ́. Ń lọ̀rọ̀ bá di bóòlò ìyàgò. Èrè burúkú lẹ́sẹ̀ àwọn tí wọ́n wà ní Àpápá níjọ́ náà. Afọwọ́fọná kò ní dúró parí ìjàfẹ́ nìkan. Bẹ́ẹ̀ bí kì í bá ṣe pé wọ́n fìbọn já aeroplane náà bọ́ ni, ilé ìjọba níbi tí Gowon ń gbé gan-an ló ń lọ. Ọlọ́run nìkan ló sì mọ ohun tí ìbá ṣẹlẹ̀ níbẹ̀ tó bá ṣe pé aeroplane náà ráyè wọlé wọn ni. Nígbà náà làyà Gowon pàápàá já, ẹ̀rù Ojukwu sì bá. Gbogbo àgbáyé sì mọ̀ pé ogun ńlá ti bẹ̀rẹ̀ ní Nàìjíríà. Ogun abẹ́lé ti dé. Kí ló ṣẹlẹ̀ lẹ́yìn náà? Ẹ tún máa bá wa ká lọ. Ọláyíwọlá Alága ló ń tú pẹ̀lẹ́pẹ̀lẹ́ ìtàn ogun abẹ́lé yìí fún Bùdó Àgbáyé fún àṣà àtiṣe Yorùbá World Center nínú ọgbà Yunifásítì Ìbàdàn. A kú dédé àkókò yìí o.